tó máa mọ ṣe fi. Lọ́dọ̀. Tani. Èmi tí onílé bá ṣojú fitifiti tí àlejò ṣojú gbogbo onílé ló máa júwe ọ̀nà fàlejò. Mo kú. Kí ni ẹ? Jesus. Olúwaṣẹ́. Jesus. Kí ni ẹ? Ọmọ àwọn sí. Bẹ́ẹ̀ bá jẹ́ kí n ṣiṣẹ́ yìí, wọ́n sọ̀rọ̀ sí yín la o. Ìyàwó ẹ̀ náà àná sí. Kí ló dé tí gbogbo wọn rìn yín sá? Ṣojú mi dúdú ẹkùn. Kí ló dé ṣé inú yóò dùn ni? Inú mi ò dùn. Màámi. Tẹ́ ẹ̀ bá fi tèmi ṣe, tí gúnyángúnyán yín bá ń gúnyán tẹ́ ẹ̀ bá fi tèmi ṣe, ojú ọmọ bọ́ lọ́wọ́ gúnyángúnyán yín. Bí pápá tẹ̀sẹ̀ kó wọ́n. Oya bá afẹ́fẹ́ rìnrìn àjò. Atẹ́gùn àbíwá pẹ̀lẹ́ kí ló dé tó gbóúnjẹ ọkọ ọmọ. Oya bá ń dàgbà. Ṣèyí ọmọ tèmi lọ ládùúgbẹ́, ó yá máa bọ̀. Báàbọ̀. Ṣèyí sùn ti ìyàwó. Ó disappear. Ó disappear ni o. Ṣé wọn ló bá mi fọ́ ni tó fi ń bá mi ká? Mo ní kí n bá yín ní tẹ̀lé. Ẹ lọ gbọ́ mi jà yín kaná kí n bá yín bá wọn. Ògún ò, Ṣàngó, Ọya ò, lórúkọ Jésù.